Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò níbi tí a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn. Ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter. Lákọ̀ọ́kọ́ ká má bínú pé ó pẹ́ wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà lálẹ́ tòní. Gẹ́gẹ́ mo ṣe fi síta. So àwọn ẹ̀rọ àti àwọn connection yẹn òun náà ló fa àwọn ìdíwọ̀n yẹn, ká má bínú. So lágbọ́ Ọlọ́run bá ọgbọ̀n ṣẹ́jú tó kù, so a mọ̀ lò ó ní kánmọ́kánmọ́ láti fi tètè ṣe àwọn tó yẹ ká ṣe. So àwa tí a bá ń bá ká lọ rí pé nínú ẹ̀kọ́ eléyìí tí ó kọjá, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tí a ń pè ní reduction formula. A ṣàlàyé fún wa pé nínú àwọn àǹfààní reduction formula yìí òun náà ni pé tá a bá rí àwọn àgbákò function, so tàbí ká pè ní àwọn àgbákan function tó lè mọ́ rọrùn láti integrate wọn ní kánmọ́kánmọ́ kódà gba ara integration by parts. A sọ fún wa pé lára àwọn tá a lè mọ̀ ṣe, tá a lè mọ̀ lò òun náà ni pé ká máa lo àwọn reduction formula yẹn. Ẹ rí i pé fún àwa tí a ti máa ń ṣe integration by parts, pàápàá jùlọ léyìí tó bá jọ mọ́ àwọn trigonometry, so gẹ́gẹ́ bí tí n bá ní irú àpẹẹrẹ báyìí, integral e raised power s sin 3x gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹ pé tá a bá padà ṣe iṣẹ́ yẹn débì kan, eléyìí tó jẹ́ eléyìí yóò mọ̀ ṣe kí ni o, ó mọ̀ ń pààrà, yóò mọ̀ pààrà. Ẹ pé tá a bá integrate ẹ̀ tán yóò tún pààrà, yóò da in tó wà tẹ́lẹ̀. Ṣé ẹ gbọ́ ọgbọ́n tá a máa padà dá sí ni pé a máa ń lo eléyìí, a máa ń fi ṣe kí ni o, a máa fi ṣe i. Mo bí agbára yìí yẹn yékéyéké báyẹn. So ṣùgbọ́n tọ́jọ́gbọ́n tó ń ṣàlàyé bẹ́ẹ̀ náà ni pé so tá a bá wá ọ̀nà tá a lè gbà mú òfin kan yọ níbẹ̀ yẹn, ajá sí pé tá a bá ti mú òfin yẹn kan yọ yẹn o, instead ìgbà tó jẹ́ pé a fẹ́ máa pààrà yẹn kò ní jẹ́ pé a ní bùkátà láti máa pààrà mọ́ ládẹ́ fi tètè ṣe àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe. Lọ́sẹ̀ tó kọjá yẹn a wá mú àwọn formulas ọlọ́kọ̀ ọ̀jọ̀kan jáde, pàápàá jùlọ tá a bá ní eléyìí tó pé kí ni o, x raised power nǹkan kan, e raised power is nǹkan kan, a ṣe s raised power nǹkan kan sin x, bẹ́ẹ̀ ni a ṣe yẹn náà. Kódà a ṣe ti cosx bákan náà, a ṣe ti cosx bákan náà. Ẹ gbé tó wáyé pé ẹ bá ń bá a ká lọ fírémù ẹlẹ́ẹ̀katàlá òun náà ló jẹ́ pá ti bẹ̀rẹ̀. Ọ̀jọ̀gbọ́n á ní pé báwo ni táyé pé bá nírú nǹkan báyìí kọ́, tí bá ní integral 0 to pi s raised power n cos x dx. Tẹ́ bá ṣàkíyèsí irú integral eléyìí tán fún wa yìí, ẹ rí i pé ó ṣe kí ni o, ó yàtọ̀ sí eléyìí tá a ṣe tẹ́lẹ̀ o. So irú integral eléyìí òun náà là ń pè ní kí ni o, definite integral. Aláwọn integral tó bá ti ní interval báyìí òun ni kí ni o, definite integral. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé tá a bá ní definite integral, àwọn integral tó yẹ pé kí ni o, a ní mọ́ fi constant of integration sí lẹ́yìn ìgbà tá a bá ti integrate tán. Sàmọ̀dí tá a pé tí bá ní integral f of x a to b dx tó bá jẹ́ f of x báyìí, so tí bá yà pé táyé pé bá integrate tán tó fún mi ní plus c. So a ní àwa gbé interval yẹn sí ń bẹ̀. Ìtumọ̀ interval yẹn náà ni pé kí ni o, lẹ́yìn inú èsì integration mi báyìí, ibi tí máa ti rí s máa kọ́kọ́ gbé upper limit yìí sí tí ń ṣe f of b plus c àbí then minus máa gbé lower limit náà sí. Eléyìí náà jẹ́ kí ni o, f of a plus a. Ibi tí máa ti rí x tẹ́lẹ̀ ń kọ́kọ́ gbé b sí, lẹ́yìn náà máa gbé kí ni sí o, máa gbé a síbẹ̀, lẹ́yìn náà máa gbé a síbẹ̀. Ǹjẹ́ tí a bá ti wá gbọ́ yé tó yé wa dáadáa o, tẹ́ bá ṣàkíyèsí rẹ̀, ẹ rí i pé eléyìí ọmọ jẹ́ kí ni o, f of b plus c minus f of a minus c. Kí lẹ ṣàkíyèsí sí àti sí gíra wọn, kí ló kún bá f of b minus f of a. So ìdí tó fi jẹ́ pé tá a bá ní definite integral, àwọn integral yẹn o,
a ní mo fi constant of integration sí lẹ́yìn ìgbà tí a bá ṣe kíni o lẹ́yìn ìgbà tá a bá integrate tán ẹ wá wo tọ́jọ̀gbọ́n fún wa mí báyìí tó ti yé bá so mo ní integral 0 to pi s raised by n cos x dx tẹ́ bá gbàgbé ẹ rí pé nígbà tá a ṣe eléyìí tó jẹ́ s raised by nǹkan cos x lọ́sẹ̀ tó kọjá ṣe pé nínú fọ́múlà tá a rí fún un náà ni pé kíni o in mi tó bá dọ́gba pẹ̀lú integral s raised by n cos x dx ẹ rí pa wá ipe reduction formula rẹ̀ òun náà ni kíni o s raised by n sin x àbí plus nx n minus 1 cos x àbí minus n minus 1 in minus 2 àwọn tá a bá ti gbàgbé mọ̀rọ̀ wá ká lọ wo fídíò ìṣáájú yẹn tó ká lọ wo fídíò ìṣáájú yẹn pé tá a bá fi ṣe pé eléyìí òun ló jẹ́ eléyìí báyìí integral yẹn láì jẹ́ kó ṣe kí ni o láì jẹ́ kó ní limit bó ní tó yẹ pé bá fi i raised by n mi ṣe nígbà tó bá jẹ́ limit nǹkan tó jẹ́ 0 raised by pi integral 0 to pi s raised by n cos x dx kí lẹ lérò pé yóò ṣẹlẹ̀ ajá sí wípé tí bá fẹ́ integrate ẹ̀ náà pẹ̀lú kí ni o pẹ̀lú tí mo ti mọ̀ tí mo fi mọ́ integrate so ti ṣe pé in ń bí báyìí in ó jẹ́ kí ni o s raised by n sin x plus n minus 1 cos x minus n minus 1 in minus 2 so ti bá bẹ́ẹ̀ bọ́ yẹ pé eléyìí òun sì ṣe kí ni ó tún ní integral nínú àti integrate ẹ̀tàn àlè tí fi limit sí bẹ̀tẹ̀ wá ṣàkíyèsí dàdàngọ́mì kejì òun náà ṣe kí ni o àti integrate òun tán kò ní integral nínú wọn ṣe pé mo lè wá limit mi bẹ̀ yóò wá jẹ́ 0 to pi ẹ̀dẹ̀mọ́ wà gbé pẹ̀lú àlàyé tí mo sọ lẹ́ẹ̀kan wọn náà ní pé ibi tí bá tún kọ́kọ́ rí ẹ̀sìn náà máa kọ́kọ́ fi pi sí minus ibi tí bá tún ti rí ẹ̀sìn máa fi 0 sí ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o pi raised by n sin pi so tí bá then plus n pi n minus 1 cos pi síbẹ̀ kọ́ ní bẹ́ẹ̀ náà ni minus nígbà tó bá jẹ́ 0 ẹ̀mọ́ wọlé dára ńlá mú jáde tí ẹ̀sìn bá jẹ́ 0 gbogbo ilé yóò jẹ́ 0 ilé náà jẹ́ 0 yóò mọ̀ jẹ́ minus 0 then minus n minus 1 in minus 2 so yóò bá ẹ̀dẹ̀mọ́ gbàgbé pé ta bá ní pi ní radian ṣe pé 180 degree ni o àbí bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ ni fa so 180 degree ajá sí pé tí pi yẹn tó bá jẹ́ 180 degree mo dẹ̀ ti mọ̀ pé sin 180 kí ni sin 180 kí ni sin 180 0 ní fa ajá sí pé lè náà jẹ́ 0 times 0 ó lọ jàre so then cos 180 minus 1 nìyẹn ajá sí pé tí ọmọ ọkùnrin kí ni o minus n pi n minus 1 so tí èmi bá minus n minus 1 in minus 2 ajá sí pé tá a bá rí ló ní limit báyìí bí i raised by n bí báyìí in tó ń dọ́gba pẹ̀lú ní kí ni o integral from 0 to pi s raised by n cos what cos x dx mo bí agbọ́ àlàyé ẹ̀yẹ kéèké bá so ajá sí pé tá a bá fún wa nírò kan nísìnyí nígbà tá a ti rí ṣe ń pa àǹfààní limit yẹn ni pé pẹ̀lú gígùn tí wọ́n gùn gbọ̀rọ̀ yẹn kò sí ń bẹ̀ mọ́ so yé mi báwọn i raised by n mi lọ́kàn jẹ́ kí ni o minus n pi n minus 1 eléyìí nìkan ni màmá ṣe kí ni o ni màmá lò tí bá fẹ́ wá tí mo fẹ́ wá kébí àpèjú ẹ̀rí pé ọ̀jọ̀gbọ́n á mú nǹkan wá pò ní tọ́wá ipa fẹ́ lo èsì yẹn tí bá fẹ́ fi wá irú integral yín kọ́ 0 to pi s raised by 4 cos x dx kó lè rárá jẹ́ rẹ mọ́ta ẹ̀ ńlá so ẹ̀mọ̀ pé tá aláwọ̀ kọ́ máa wá ní pé kí ni ẹni wa ṣe ẹgbẹ́ mi bíbá yìí jẹ́ 4 àbí ajá sí pé i4 ni ẹ mo dẹ̀ ti mọ̀ pé ẹni mi ó jẹ́ báyìí túmọ̀ náà ni pé bí tí bá ti rí ẹni sìn kí mo gbé 4 sí yóò mọ̀ jẹ́ minus 4 pi raised by kínú 3 so yé mi bá wọn minus 12 i2 saget bó ṣe jẹ́ bẹ́ẹ̀ minus yes minus 4 pi cube minus 12 torí 4 times 3 ṣe pé any 4 ni 4 minus 1 3 4 times 3 12 so di i2
bẹ́ẹ̀ mo tún bùkátà i2 gangan nígbà yẹn pé mo gbọ́dọ̀ fi tí i2 jẹ́ bíbá ìrìkọ́ reduction formula náà ni pé mo fi wé gẹ́gẹ́ bí àgbọn ṣe pé nínú àgbọn kẹ́ tó kan àgbọn funfun yẹn àwọn layers kọ̀ọ̀kan wà tẹ́gbẹ́ ṣe kí ni ò tẹ́tì bẹ́ sílẹ̀ tó ti ṣe pé i2 náà mọ̀ jẹ́ kí ni ibi tí bá ti rí ẹni kí n gbé 2 sí nínú arákùnrin i2 náà mọ̀ jẹ́ kí ni -2 pi 2 minus 1 ṣe pé 1 ní ọmọ jẹ́ -2 i naught tí a bó ṣe jẹ́ i naught torí 2 minus 2 yóò mọ̀ fún mi ní 0 ṣe kí ni mo tún bùkátà i naught ajásíkí i naught mi ò mọ̀ jẹ́ kí ni o èyí tí ẹ̀ bùkátà láti dára mi láàmú mọ́ torí nínú in mi ṣe pé in mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni integral s raised by n àbí cos x dx so tí n bá ajásíkí in naught mi ń gbà pé n mi ti jẹ́ 0 sí yóò jẹ́ s raised by 0 tí ń ṣe 1 òun náà ni integral cos x dx tó ń túmọ̀ sí kí ni o sin x ẹ̀dẹ̀ mọ́ gbà pé i naught ń sìn ó gbọ́dọ̀ ní limit yẹn 0 to pi so tí bá so kí ló wọ́n mọ̀ jẹ́ bá 0 because ní bá gbé limit yìí sí sin 180 0 so sin 0 náà 0 náà nìyẹn so tí bá ajá sí pé tí bá padà wá i4 mi ó sì máa jẹ́ kí ni o -4 pi raised by 3 minus 12 i2 mo dẹ̀ mọ̀ pé i2 mi jẹ́ kí ni o ẹ sọ̀rọ̀ -2 pi -2 i naught so tí so mo lè ṣe yín síwájú sí yóò mọ̀ jẹ́ -4 pi cube plus 24 pi plus 24 i naught mo dẹ̀ mọ̀ pé i naught mi jẹ́ 0 ajá sí pé tí mo ṣẹ́kùn sí ni 4 pi cube plus 24 pi tí n bá gbé 4 pi jáde ń gbọ́ yẹ kọ́ kọ́mọ̀ so tí ń bá wọn ilé ọmọ jẹ́ kí ni -pi squared plus 6 so -pi squared plus 6 wọn náà ni èsì yẹn jẹ́ ẹ dákun sí agbára ẹ̀yẹ yìí kí ọ̀yà sẹ́lẹ̀ ẹja gbìyànjú eléyìí náà bọ́n ti bá ní integral ọ̀yà ẹja wò mo ní integral from 0 to pi s raised by 5 cos x dx kò lè rárá ṣe ìpele yìí i nìyẹn so ti ẹ̀dẹ̀ mọ̀ pé recurrence formula tó bá jẹ́ pé ó ní irú limit báyìí nínú ta wá fún reduction formula rẹ̀ wọn náà ní pé in mi ọmọ jẹ́ kí ni o -n pi n minus 1 minus n minus 1 in minus 2 so ẹni mi ń sìn pẹ̀lú tí wọ́n ní ká wá ń bí báyìí ṣe pé ẹni wa kí nù 5 ajá sí pé màmá bùkátà láti wá kí ni o i5 kí ni i5 mi ò jẹ́ -5 pi raised by 4 so yín wá bá -20 i3 so yín wá bó ṣe jẹ́ 20 ẹni mi jẹ́ 5 minus 1 jẹ́ 4 5 times 4 ó jẹ́ kí nù ó jẹ́ 20 5 times 4 jẹ́ 20 ẹ̀yà lẹ́yìn rẹ̀ ńkọ́ ilé ọmọ á jẹ́ kí nù i5 is equal to -5 pi raised by 4 oh no mo ti wáyé ó kù ká wá i3 àbí kí ni i3 ní ọmọ ọjọ́ mi ti bá ti rí ẹni kí n gbé 3 sí nínú eléyìí báyìí ẹ̀yà gbé 3 sí so kí ni ọmọ ọjọ́ bá -3 pi squared àbí -6 3 2 6 i1 so yìí bó ṣe jẹ́ i1 bẹ́ẹ̀ ni so ti yé wa so torí 3 minus 2 jẹ́ 1 ẹ̀yà máa tún wá i1 ṣe pé i1 mi ọmọ jẹ́ kí ni o kódà mo lè wá láti bí bàbẹ̀ tí bá fi sí kílò kọ̀ ẹ̀sọ́ òun náà ni pé i1 mi ọmọ jẹ́ integral from 0 to pi àbí x cos x dx so yìí mi bá wọn x cos x dx so yìí bó ṣe jẹ́ s cos x dx ọ̀yà ẹja integrate ẹ̀sẹ̀ pé integration by part ni lálọ́ èwo lálò fún u lálò fún v pé u mi náà yóò mọ jẹ́ x alámàfi kejì sí dv yóò jẹ́ cos x èyí tí máa lò fún u máa differentiate ẹ̀ du pé dx ni ọmọ fún wa derivative u with respect to s1 àbí èyí tí bá fi ṣe dv integrate ẹ̀ láti get v yóò mọ jẹ́ kí ni o sin x so ti yé bá ọ̀yà tí máa ṣe lọ nísìn pé fọ́múlà mi yóò jẹ́ uv minus integral v du ẹ̀dẹ́ ilé ọmọ jẹ́ ux v
sin x minus integral v sin x du ó jẹ́ dx ẹ̀dẹ̀ má gbàgbé limit yẹn 0 to pi sẹ́yìn pé tá a bá fi sí 0 lélẹ̀ ó jẹ́ jáde so tí ma so 0 ní gbogbo eléyìí jẹ́ máa kó kí ni o kí ni integral sin sẹ́yìn pé integral sin minus cos so 0 to pi tá a bá fi limit yẹn sí àbí so tí yé bá ó jẹ́ cos x pi to 0 tí máa kọ́ fi yóò máa jẹ́ cos pi minus cos 0 yóò máa jẹ́ minus 1 minus 1 yóò máa fún mi ní minus 2 bó ṣe jẹ́ minus 2 ni torí cos 0 minus 1 nìyẹn náà so yóò wá báyìí bẹ́ẹ̀ tí mo ti lọ tẹ́lẹ̀ ní pé ṣe é pé mo ní i5 mi ó jẹ́ minus 5 pi raised power 4 minus 20 i3 ó ti yé láti bẹ̀rẹ̀ lọ mo lè ṣe síwájú ó jẹ́ minus 5 pi raised power 4 minus 20 kí ni mo get fún i3 mi minus 3 pi square minus 6i so ilé ọmọ jẹ́ kí ni o minus 3 pi squared minus kí ni o minus 6i i kí ni i1 ṣé mo gbà minus 3 pi square minus 6i1 pi square ni so lẹ́yìn rẹ̀ mo lè sọ in tí kí ni náà jẹ́ báwọn 3 pi squared minus 6 kí ni i mi minus 2 ilé ọmọ jẹ́ minus 2 yóò máa jẹ́ minus 5 pi raised power 4 minus 20 minus 3 pi squared plus 12 ṣe agbára yẹyẹ kéèké báyìí àti bá sí bracket mi lẹ̀ yóò máa jẹ́ 5 pi raised power 4 plus 60 pi squared minus 240 wọn náà ni èsì yóò jẹ́ ọ̀nà ní èsì yóò jẹ́ sí agbára yẹn yé kéèké báyìí so òun náà nẹ́rí pé kò ṣe kí ni kò nira rárá pé kò nira rárá jẹ́ tí ilé ẹ̀ bá yé wa tá dẹ̀ gbọ́ àlàyé yẹn yé kéèké o ọ̀yà ẹja bọ́ sí fírèmù tọ́kàn ní fírèmù tọ́kàn yẹn ọ̀jọ̀gbọ́n níbo ni tá bá fẹ́ wá reduction formula fún àwọn sin àbí cos tó bá ní power nǹkan reduction formula for bóyá tí bá nílò kaba ẹ̀ sin nx dx tàbí cos nx dx so tí yé mi bá ajá sí pélé wọn jẹ́ integral sin nx dx so tí yé wà kápẹ́ ń bá fi ṣe in àbí ṣe ń gbé kápẹ́ ń bá tún eléyìí kọ ẹ̀pá lè tún kọ́ gẹ́gẹ́ bí kí ni o sin nth minus 1 x multiplied by sin x dx nǹkan kan náà ni ó fún wa sóyún abí ó ṣe jẹ́ kankan náà so torí eléyìí ó dàbí kí n sọ pé raised power 1 tí bá padà lo òfin indices fún minus 1 yóò gera wọn mo bí agbára yẹn yékéyéké báyìí ajá sí pé mo lè lo integration by part fún ṣe pé mo lè lo integration by part fún so n tí máa ṣe ń bí báyìí náà ni pé kí ni o ọ̀yà áfì kan ṣe u adẹ́fì kejì ṣe kí ni o dv áfì kan ṣe u áfì kan ṣe dv ewúlẹ́lẹ́ òpó lè mọ ọ̀rọ̀ láti integrate ilé àlèmọ́ rí integrate so kò ní bá láàká ìmọ̀ ká fi ṣe fi ká pé mo fi lè ṣe u sin n minus 1x ṣe ń pé du mẹ́mọ̀ jẹ́ kí ni o tí bá differentiate ṣe ń pé ìtumọ̀ ní pé kí ni sin n minus 1x àbí ká pé sin s everything is by n minus 1 yóò mọ̀ jẹ́ n minus 1 sin x n minus 2 tí bá yọ 1 bẹ̀ then multiply by cos x ní tí derivative fún yóò jẹ́ nìyẹn so tí bá so ilé náà wá jẹ́ n minus 1 sin n minus 2 s cos x so tí ajá sí pé dv mi jẹ́ sin x àbí kí ni fi ọmọ jẹ́ tí bá integrate ẹ̀ derivative sin minus cos x
so tí bá kọ formula mi uv minus integral v du u mi jẹ́ kí ni o sin n minus 1x minus cos x minus integral minus cos x kí ni du mi ọmọ jẹ́ báwọn yóò mọ jẹ́ kí ni o n minus 1 sin n minus 2s cos x multiply by kí ni dx so tiẹ̀ ajá sí pé ìyẹn ọmọ jẹ́ kí ni minus sin n minus 1s cos x so tiẹ̀ báwọn then plus ẹgbẹ́ àwọn constant yẹn jáde fa n minus 1 integral kí ló kúnlẹ̀ sin n minus 2 s cos x àbí cos square s dx ṣé bẹ́ẹ̀ cos square s dx bẹ́ẹ̀ tí bá fẹ́ dá mi láàmú lè kó ń gan náà lágbọ́n yẹn sin náà yóò mọ̀ jẹ́ minus sin n minus 1s cos x plus n minus 1 integral sin n minus 2 ṣe pé cos square x yín láti bí trigonometry identity òun náà ni 1 minus sin squared x tó jẹ́ bá mo lè gbé dx sí ilé máa jẹ́ minus sin n minus 1s cos x plus n minus 1 integral kí ẹ lérò pé lè yóò jẹ́ sin n minus 2x so tí bá then minus sin x dx so yín bó ṣe jẹ́ sin x dx ṣe yẹn pé tẹ́ wá padà mo fi eléyìí mo fi multiply 1 ló fi fún mi eléyìí times eléyìí ṣe yẹn pé a padà máa lo kíni o a padà máa lo law of indices yóò jẹ́ kí àwọn méjèèjì ṣe gbìn yóò jẹ́ kí àwọn méjèèjì gera wọn sí àṣàṣìṣe 1 minus sin squared x minus cos n minus 2 ẹni wà ń bẹ̀ o ẹni oṣù wà ń bẹ̀ ayá sí pé tí bá ṣe lọ sẹ́yìn pé in mò ń ṣe bọ̀ tẹ́lẹ̀ ẹ̀rí pé lè ti jọ irú ta fẹ́ nílẹ̀ kan bí yọmọ jẹ́ minus sin n minus 1x cos x plus n minus 1 àbí ẹ jẹ́ lo linearity property fẹ́lẹ̀ ẹ jẹ́ lo linearity property fún sẹ́yìn pé wọ́n jẹ́ integral sin n minus 2s dx àbí minus n minus 1 bákan náà sí sin nx dx so tí ayá sí pé in mi ọmọ jẹ́ kí ni minus sin n minus 1s cos x plus n minus 1 ṣe pé tí mo ṣe bọ̀ tó fún mi in mi gangan kí ni sin nx bẹ̀tẹ̀ bá wo nítorí wà ní power sí n minus 2 ní ajá sí pé ó jẹ́ in minus 2 minus n minus 1 ilé ọmọ jẹ́ kí ni in padà ọmọ jẹ́ in padà mo bí agbára yẹ yékéyéké ṣe pé tí n bá gbé táàmù ti tẹ́lẹ̀ tí n bá gbóhùn wá sí apá kejì báwọn tó díẹ̀ bí a ní sí tí mo gbìyànjú láti sọ ní tí n bá ní in plus ṣe pé plus ní ọmọ jẹ́ n minus 1 in so díẹ̀ tí n bá collect like time ṣe pé tí ó mọ̀ sẹ́kù òun náà ní kí ni o minus sin n minus 1x cos x àbí plus n minus 1 in minus 2 ṣé agbára yìí yẹn báyẹn àbí bẹ̀ṣẹ̀ ìpínlẹ̀ yìí wà ní búrẹ́dì kan àti búrẹ́dì n minus 1 tí mo náà ní pé sọ pé 1 plus n minus 1 ilé àti ilé ògìrà kí ni ọmọ sẹ́kùn lẹ̀ n ilé ọmọ jẹ́ nin minus sin n minus 1x cos x plus n minus 1 in minus 2 láti bẹ̀rẹ̀ lọ mo lè fi in mi gan ṣe subject of the formula ó ti yé tó bá wù mí ṣe pé in mi sì yẹ́ mọ̀ jẹ́ kí ni o 1 over n àbí bẹ́ẹ̀ náà ni so ti yé bá
1 over n kódà mo lè kọ́kọ́ sọ pé àbí ẹ jẹ́ n kọ́ báyìí pé 1 over n sin n minus 1 s cos x divided by n plus n minus 1 divided by n in minus 2 in minus 2 ṣe gbálà yẹn báyìí àbí ẹja fi ṣe kankan káfí káàdì ẹ̀ ńlẹ̀ bóun tọ́wá pé mo á ní integral sin s dx tí mo dẹ̀ fẹ́ lo reduction formula yẹn kò lè jọ so kí ni ẹni mi sìn 6 ajá sí pé i6 mi kí ni ọmọ jẹ́ bá minus sin 50x cos x divided by 6 àbí then plus 5 over 6 I4 so you have to say I4 n minus 2 6 minus 2 4 I just cut I4 kí ni I4 náà tún mọ jẹ́ bá minus sin keep x cos x divided by 4 then plus 4 minus 1 3 over 4 I kinu I2 3n minus 2 then I get 2 times I2 wọ́n tún ní di I2 báwọn ẹgbẹ́ I2 mìíràn mọ́ jẹ́ kí ni o minus sin 1 yẹn minus sin s cos x divided by 2 plus 1 so you have to get 2 minus 1 plus 1 over 2 I naught so you have to get I naught torí ẹni mi jẹ́ 2 so yóò mọ̀ jẹ́ so láti bẹ̀rẹ̀ lọ́mọdé wá ní tí I naught mi ò jẹ́ ṣàǹgbé I naught integral sin kí ni integral kí ni wọ́n jẹ́ wọ́n I ní kí ni so tí that is 1 ìtàn náà ni pé sin naught x dx ẹ̀dà pé mọ̀dọ́gba pẹ̀lú sin s everything raised by 0 dx tí ṣe integral 1 dx yóò máa jẹ́ x bá láti bẹ̀rẹ̀ mo lè padà ṣe ọ̀sẹ̀ ẹgbẹ́ i6 mi alọ́ jẹ́ minus 1 over 6 sin 50x cos x plus 5 over 6 I4 ẹja máa ṣe látẹ̀yìn ọ̀dẹ̀ tí mo pé I4 lọ́jẹ́ bá 5 over 6 kí la get 5 for minus 1 over 4 sin keep x cos s plus 3 over 4 I2 mo lè ṣe síwájú sí ọyọ́ máa jẹ́ minus 1 over 6 sin 50x minus 5 over 24 sin keep s cos x plus 15 over 24 I2 lẹ́yìn rẹ̀ mo lè fi ní tí I2 mi náà jẹ́ o sin 50x cos x minus 5 over 24 sin keep s cos x plus 15 over 24 kí ni I2 wá jẹ́ bá kí ni I2 ẹgbẹ́ ọ̀nà ni half àbí minus half sin s cos x plus half I naught so tí wọ́n wọ́n dẹ̀ ti ká bàtà alámù kí ni mo rí I naught mi x mo lè gbé sí bíbá ìjọ ẹjọ́ jẹ́ x yẹ máa jẹ́ kí ni minus 1 over 6 sin 50x cos s minus 5 over 24 sin keep s cos x plus minus 15 over 48 sin s cos x plus 15 over 48x gbàtà ti parí ẹ plus c gbàtà ti parí ẹ báwọn yóò mọ̀ jẹ́ plus c tó bá jẹ́ pé n bá ṣe àṣìṣe ẹ rí pé òun náà ni ìsìyàn mọ̀ jẹ́ òun náà lè ṣìyàn mọ̀ jẹ́ ẹ lè gbìyànjú láti tún yẹ̀wò náà so a máa dúró ní bíbá yìí àbí ṣé ká sáré mú ti cos x bákan náà bí ó ṣe kó ká mọ̀ pé
lọ́sẹ̀ ẹ̀ ṣe ti cos x náà ìyá sáré ṣe ti cos x. mo tún ní integral cos n x dx tó ti ṣe pé tí n bá fi ṣe in báwọn in so tí tá a bá lo òfin tá a lò lẹ́ẹ̀kan náà jẹ́ cos n minus 1s times cos s dx ẹ pé law of indices yóò padà sọ eléyìí di eléyìí so àti ìpúrọ́ kí ni union jẹ́ cos n minus 1x dv yóò jẹ́ cos s mo dẹ̀ mọ̀ pé tí n bá fi ṣe union differentiate yẹn kí n derivative when cos n minus 1 ṣe àgbé yóò mọ̀ jẹ́ cos s everything is for n minus 1 àbí ṣe àgbé wọn ni pé kó jẹ́ kí ni n minus 1 cos n minus 2x then minus sin s tá a bá differentiate tinú yóò mọ̀ jẹ́ minus sin x àbí kí n sọ pé minus n minus 1 sin x cos n minus 2x dx v the integral cos s sin s ní wọ́n mọ̀ jẹ́ jàre láti bẹ̀rẹ̀ mo lè kọ́ sínú formula uv minus integral v du cos n minus 1s kí ni v mi sin s minus integral kí ni v mi sin s kí ni du minus n minus 1 cos x sin x cos s minus 1 n minus 2 s dx yóò máa jẹ́ kí ni cos n minus 1 s sin x so di ẹgbẹ́ àwọn kíní yẹn jáde lọ́ọ́ jẹ́ plus n minus 1 integral so ti yé wa sin squared x cos n minus 2 x dx so di ṣe àgbé tí n bá lo identity mi kí ni sin squared s mi ọmọ jẹ́ má gbàgbé pé sin squared s yóò mọ̀ dọ́gba pẹ̀lú 1 minus cos squared s bẹ́ẹ̀ ilé máa jẹ́ cos x cos n minus 1 s sin s plus n minus 1 integral 1 minus cos square x cos n minus 2 x dx so tí bá tún ṣe síwájú sí ilé wọn jẹ́ cos n minus 1 s sin x plus ṣe àpá lílo a lè open bracket ilé wọn jẹ́ kí ni cos n minus 2 s dx so ẹ rí pé 2 tabaro 2 plus n minus 2 yóò mọ̀ kó n minus cos x àbí cos n x cos n 2 s dx minus 1 cos n s dx again I just put in this in minus n minus 1 in so I just put in mo jẹ́ kí ni cos n minus 1 s sin x plus n minus 1 in